ọmọ ọ̀run nílà. Gbà mí, ọ̀rọ̀ ìlú yìí tojú sú mi, ó ń tún lọ lórí mi. Bẹ́ẹ̀ sì ni kò bàjẹ́ nígbà ayé bàbá rẹ o. Má jẹ́ kó bàjẹ́ nígbà ayé tìrẹ náà bá fún. Gbà mí. Kábíyèsí, bọ́rọ̀ ìlú yìí ṣe rí, kò fìgbà kan dùn mímí náà nú rí. Ojoojúmọ́ ló dẹ̀ máa ń jẹ́ ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn fún mi. Fún ìdí èyí ni mo ṣe gboko awo lọ. Ìgbà tá a débẹ̀, ìgbà táwọn àlùjọ̀nú bá mi sọ ni pé omi ẹ̀rọ láàmọ́ bọ tá a bá ti ń bu omi ẹ̀rọ yìí pé ló bẹ̀rẹ̀ sí í túbà ló bẹ̀rẹ̀ sí í túṣẹ. Àmọ́ ohun tó wà burú ń bẹ̀ díẹ̀ ni pé ènìyàn méje yóò mọ kú lẹ́yìn bíbu omi ẹ̀rọ. Èèyàn méje méje bá a sùnú ènìyàn méje méje ò wá pọ̀ jù nínú ìlú bí. Bàbá tí ìlú bá ti bẹ̀rẹ̀ sí í túbà tó bẹ̀rẹ̀ sí í túṣẹ tára dé gbogbo ènìyàn tó ń bímọ sí lọ́dọọdún ìlú wo máa kún sí ìṣẹ́jú mẹ́wàá láàfin mú méje jáde nínú ènìyàn. Bàbá mo ti mọ nǹkan tó ń ṣe yín o. Ní ti ìdílé yín àti àwọn olóyè ẹnìkan kò ní bá wọn kúkú ọ̀wọ́ wọ̀ ìdílé bẹ̀mí bá a sún kò ní kúkú ọ̀wọ́ àmọ́ ìgbórére odò òkè ta láàrin àwọn aráàlú láti mọ méèyàn méje náà àbọ̀ mi rí bábá o. Tó bá wá jẹ́ báwọn bá a sùn nígbà tá a bá ti ń bímọ nínú ìlú mélòó wá lèèyàn méje. Mo fara mọ́ ó dá. Ìdí fara mọ́ o. Mo fara mọ́. Ìlú wa ti bẹ̀rẹ̀ sí tó. Eku ti bẹ̀rẹ̀ sí ké bí ọkọ. Ẹyẹ ti bẹ̀rẹ̀ sí ké bí ẹyẹ. Èèyàn méje. Àṣẹ. Àní lásìkò tá a ti wá bọ́ iye omi ẹ̀rọ. Jẹ́ ká yí wa kó bẹ̀rẹ̀ sí ní tòrò. Àṣẹ o. Àwọn òní pàdé mọ́nú ìlú wa o. Àṣẹ o. Kò rí iṣẹ́ ẹ̀rọ o. Dákun dábọ̀ kó o fi yè nínú. Kó o gbọ́ sí wa o. Nínú ìlú wa wàhálà ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ o. Àṣẹ. Ire lójú owó rí. Ojú ọkọ bẹ̀rẹ̀ sí ní rere ni o. Àṣẹ. Wàhálà ìdààmú kókó lójú ọ̀nà wa o. Àṣẹ. Ká má lójú àtẹ̀gúnmọ́ o. Àṣẹ. Òrìṣẹ́ ẹ̀rọ o. Wá jẹ́ mi ní méje mẹ́jọ. Torí abiyamọ báyìí ni mo ń gbọmọ o. Abiyamọ ìpẹ́pọ̀ ọmọ rẹ̀ ó mọ̀ ta sí wẹ́rẹ́. Ó jẹ́ mi ní méje mẹ́jọ. Tá a bá fi ń bọ́ kó mọ̀ rí bẹ́ẹ̀ ni o. Omi ẹ̀rọ o. Omi ẹ̀rọ o. Bàbá o, ó ti gbà. Ẹgbọ́n mi tí ó ti lórí ọ̀run. Bí yóò pẹ́ ní ẹnìkejì pẹ́sẹ́ o. Ó yá. Gbàgede yá.
sì gbọ́ wa láyé àtàlàáfíà. Kábíyèsí o. Ẹ̀yin aráàlú o. Ẹ̀yin aráàlú o. Aṣọ ọdún ọdún yìí á ṣe tẹ̀mí tọmọtọmọ. Ẹ wọ bá wa Adéṣọjí Adéwálé yìí. Lóòótọ́ ọmọdé lọ bá wa o. Àmọ́ lásìkò tó gorí ó tẹ̀ bàbá rẹ̀ yìí. Aboyún yóò mọ bí wẹ́rẹ́. Ẹ lè ṣàṣẹ ni. Àwọn àgàn ó mọ tọwọ́ àlàbọ̀sùn. Àwọn bàbá wa mọ́nímọ́ní. Àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn. Wọ́n máa ń sọ wípé àsọdúnmọ́dún ní ìsàwọ̀ àsọdúnmọ́dún. Bẹ́ẹ̀ni. Àsọ̀rọ̀mọ́rò ní ìsàwọ̀ àsọ̀rọ̀mọ́rò. Bẹ́ẹ̀ni. Wọ́n ní aṣọ́dún ọdún yìí á ṣe tẹ̀mí tọmọtọmọ. Àsìkò ọba wa ṣe Adéṣọjí Adéwálé yóò tù wá lára o. Àbọ̀mí yóò mọ bí wẹ́rẹ́. Àbùn àgàn wọ́n mọ tọwọ́ àlàbọ̀sùn. Ẹni tó ti bí kò ní í yàn kú o. Omi ẹ̀rọ táwọn àbọ̀lọ́dún yìí kò ní í jáwé ọmọ fún wa. Bàbá àbọ̀mí rè o. Nínú ìlú wa yìí eku ọmọ kébí eku. Ẹyẹ ọmọ kébí ẹyẹ. Bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn yóò mọ fọ̀n bí ọmọ ènìyàn. Bàbá kábíyèsí o. Kábíyèsí kó tó di pé a mọ̀ dáwọ́ ọdún lálọ́ ọmọ tó láàfin bá a ṣe máa ń ṣe lọ́dún ọdún. Mo fẹ́ ran yín létí ni bàbá o. Kẹ́ ẹ mọ́ gbàgbé nǹkan táwọn òrìṣà ẹ̀rọ tí wọ́n sọ fún wa nípa àgùntàn méje tí olóhùn ó gbà. Mo fẹ́ kẹ́ ẹ tètè ṣètò rẹ̀ bàbá o. Àbọ̀ mi ò gbẹ́ lọ bàbá mi. O kárẹ̀ láì. A ṣètò rẹ̀. N ò gbàgbé. Báṣìnù o kárẹ̀ n ò gbàgbé. Kété tá a bá ti kúrò níbí lánàá ṣètò rẹ̀ lágbàlá. O kárẹ̀ ni ò gbàgbé. Ó yẹ ẹ̀bọ̀ àwọn oúnjẹ wa dáa. Báa gbé sókè báa gbé sókè. Bàbá ohun mọ̀ pé tẹ́ ẹ pè mí sínú bàbá ẹ ti gbàgbé nǹkan tó rí sí ẹ̀rọ tó sọ fún wa ni. Pé kí ni làáhàn mi ní bàtà kí ló tún fẹ́. Nípa àgùntàn bọ̀lọ̀jọ̀ méje tó sọ fún wa. Kété tá a ti parí ọ̀sẹ̀ ọdún tọdún yìí ni mo ti pèsè àgùntàn méje bọ̀gìnì ságbàlá ṣùgbọ́n ìwọ ni wọn ò rí láti wá lo nǹkan ìtùtù náà. Ẹ sì àgbẹ̀ sọ̀rọ̀ bí èwe. Ṣé torí ìjàmbá sọ fún wa pé òun fẹ́ gbàgùtàn bọ̀lọ̀jọ̀ méje? Ṣé ẹ rò pé bóyá ẹran tẹ lọ sọ́jà tẹ lọ rà ló fẹ́ gbà ni? Òrìṣà ń sọ fún wa nípa ẹran abọ̀ ọ̀hún. Ìyún ń túmọ̀ sí pé ẹran abọ̀ ọ̀hún. Ẹran abọ̀ ọ̀hún nígbà ayé bàbá yín tó tó o péré akọni o. Ẹ̀yún ọba Adéṣọjí àná. Nígbà tí ìlú bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ tí wàhálà bẹ̀rẹ̀ ní láàrin ìlú tó di pé èèyàn ń fọ́ lójú wàhálà ń ṣẹlẹ̀ rògbòdìyàn ń pọ̀. Lakóra wa jọ lagbó kan kejì lagbóríṣẹ̀ lọ sọ̀rọ̀ ló fara mọ́ àmọ́ àdéhùn tá a jọ ṣe ni pé èèyàn méje ni ó mọ̀ gbà. Ẹran abọ̀ ohun àbí kí n la ẹ sọ eléyìí fún mi nígbà tí ẹ fẹ́ fi mí jọba. Bàbá ẹ ti mọ̀ nu kò sí nǹkan kan tó wà lẹ́yìn tí bẹ́ẹ̀ méje yìí nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé. Ó tó àwọn ẹ̀mí tó kú nínú bíbọ omi ẹ̀rọ yìí ọrùn ta ni ẹ̀jẹ̀ wọn wà. Kí ló kan ẹ̀yin pẹ̀lú pé ọrùn ta nìkan ni ẹ̀jẹ̀ nìkan wà ọrùn ta ni ò sí. Nǹkan tí mo mọ̀ ni pé ìdílé mi bá a sùnú àgbà ṣègùn gbogbo lẹ̀ kò ní bá wọn púpọ̀ wọ̀wọ̀ ìdílé ọwọ́ ò ní lọ sí o bẹ́ẹ̀ ni ìdílé àwọn ìjòyè kan kò ní lọ sí. Kí ló wá kẹyìn pẹ̀lú ìtọ́kù kí ló kẹyìn pẹ̀lú ẹjẹ́ ẹfẹ́ jẹ́ ẹlẹ́fẹ́ tó lẹ́jẹ́ jáde. Má sùnú o tẹ́tí o gbọ́ mi dáradára. Èmi Adéṣọjí Adéwálé ọwọ́ àti odò ọwọ́ kejì mò ń pa á láṣẹ láti òní lọ pé nínú ìlú odò ọwọ́ yìí a ò bọ omi ẹ̀rọ ọkàn mọ́ àṣẹ sì ti gùn mẹ́ẹ̀. Ọba Aládé o tẹ́tí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó gbóhùn ẹrù mi dáadáa o. Lóòótọ́ ọba ló nílẹ̀ ṣùgbọ́n o kálukú ba lórí gbogbo nǹkan tó ní ni o. Èmi bá a sùnú
on lu ni mimi ni fi otu to ron lu e je o baje bo dada lo ni o lo to oba ni o bo wa la fi ojoba eyan lo si bele yoba ta fi pe la le iba emi na wa pa lase gege bi agbara ti mo ni ba sunu pe ninu ru odo wa ise omi ero abere si ni bo ni ba sunu o ta lo nje ga ya yuru ko si to jo ko si to jo o mo fe mi re sofo ire se re ti oni kan gbe lo so mi temi ti mo mo ni pe ninu ru odo wa yi awa ti bere si ni bo mi ero nu ko si to jo ko si to jo o si wa ibi ifuti wa yi o si ko ile eso si agba mi o agba to ki fun baba ko ji eh baba ko ji kiloje e wa ba mi wo akoji ni o akoji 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 mo ba je lo bo mi wa baba ko ji e wa baba ko ji o ti ku baba ko ji kiloje o ti ku akoji kabiyesi o oro yi suru le fi mu suru le fi yanju e bi a ba fowo suru mu oro yi ko le loju tu ba sunu o je ka fowo suru mu ka si fi yedenu ka ti kisi o oro suru uru to ti ku ti pe ti pe ti pe ti pe te wa nsoro suru ni isin ibo suru wa nigba to hun se ti e fun wa gbo dada oba de soji wo ikoko ni gbomi ko gbeyin iyin ti ibinu lara awon owaro oko won sese mura lati binu si oni wo lai pe lai jina mo nso omi ero yo foju re kan mo bo lori ite kemi ba sunu ganga agba se gun gogo le kin to wa binu tan ah ija nbo ganagana na mega wo ogba bi ku loloko bi pakute ni ipade digba na kabiyesi katikisi wo kana kana ti na mega ija nbo ija o ti de o da mo eh on to nse gan ko ti so bo ba ya on to nse yo so o kan fe lo mo oro sosi lasan ni o emi o si setan lati tele ngbogun to nso kabiyesi o sugbon sa on temi sa fe ni pe ka fi suru ka fi yanju e ah emo ja fi ja se ba un oburu mo ti gbo ti yin ejo ki le so po n se katakata yi ganjo tori ko ti yemi lati je ta lo ti wa nbi oga ma tun ko tun se karakata igon mi o mo mo gbe oju ru katakata iko ti e le sise sibe yan ju mi pa bolo jasi kaka ko de fi wa gbo katakata yi ni le lo ti bo n le si mi mo to se o iyi ba wa ga o se wa je pe nigba ti ma ti nilo wo katakata yi lo ma fun mi ni wahala a sese gbe katakata yi fun mi ni tuntun ni lati fi sise oju ona yi nje ti awon to gbe katakata yi fun mi lati fi se ton ba ri pe mi o ti e ti ba se on debi kankan se ona ati je pe ki je ko bo lenu mi ko ri yi ma wa ga Joseph
Joseph. Ba se tan lati fe mo ohun to nko si o lo gba awe ojo merin gbako ni gba na ohun mo en ti nko si o kin gba awe ojo merin kin to mo ro ohun to n ba mi soro ko buru to ba se ati je pe nipa si awe ojo merin ohun to n se katakata yi aduro ma le ma fi ba se ti won gbe fun mi lo ati pe ma tun fi mo ro ohun to n ba mi soro. Si wahala, amoju ore ma ba seyin lo. Oga. Abẹ́rùn èmi ni tí ń jẹ́ èmi ni ọmọ aládé àlàáfíà mo fẹ́ ràn lọ sí gbogbo ilẹ̀ aláwọ̀ láti lọ jẹ́ kán mọ̀ wípé ọ̀kan ni mi ò sì yí pọ̀ padà. Gbogbo iṣu tuntun tó ń bẹ ní ọwọ́ mi ìdajì rẹ̀ mo fi ń gbọ́ gbogbo ayé àbí ebi ń pa ó bí. Gba ọ̀pá-irin tó ń bẹ ní ọwọ́ mi yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nínú ìwé onísàmù orí ìkejì ẹsẹ̀ kẹsàn èyí tí ó wípé ó ní ọ̀pá-irin ni ó ní òní ó sì fi fọ́ wọn tí ó sì fi rún wọn wómúwómú gẹ́gẹ́ bí ohun èlò amọ̀ ìwọ máa bẹ̀rù nítorí èyí olúwa wà pẹ̀lú. Gbáko yìí oníwọ ó máa lù níbi gbogbo tí bàbá ti ń pe ìpè àdúrà gbogbo ibi tí bàbá sì ń lu aago yìí gbogbo àwọn ẹ̀mí òkùnkùn èyí tó bá ń bẹ ní àyíká àti agbègbè bí ìpàdé náà ni ó máa tẹríba ní orúkọ mi. Gbá ìgbó mi yìí òní àgbékalẹ̀ fún ìwòsàn tirẹ̀ àti fún ìwòsàn gbogbo àwọn tó kù ìwọ kò gbúdọ̀ lo oògùn kókún yálà oògùn òyìnbó tàbí oògùn ìbílẹ̀ omi níwọ ó máa gbàdúrà sí tí ó fi máa fi ṣe ìwòsàn ní orúkọ mi. Gba bíbélì yìí èyí tí ń ṣe ọ̀rọ̀ ẹ̀mí olúwa oníwọ ó máa ṣe àṣàrò nínú rẹ̀ lọ́sàn àti lóru oní ó sì máa tọ́ ọ sọ́nà ní gbogbo tí wọ́n bá ń lọ. Ọmọ mi gẹ́gẹ́ bí ìmọ̀ ọ̀pẹ mẹ́ta èyí tí mo ti ṣàlàyé fún ọ tẹ́lẹ̀ ni àkọ́kọ́ rẹ̀ èyí tí ó gbẹ ìyẹn dúró gẹ́gẹ́ bí àwọn tí ó gbà mí gbọ́ àwọn tí ó gbà mí ní olúwa àti olùgbàlà wọn. Ṣùwárí ìkejì èyí tí ó rọ ìyẹn dúró gẹ́gẹ́ bí àwọn tí ó gba ìgbàgbọ́ kò gbóná kò tutù àwọn tó ń fi ọ̀sán ṣe ènìyàn tó ń fi òru ṣe ẹranko. Ṣùwárí ìkẹta èyí tí ó tutù ìyẹn dúró gẹ́gẹ́ bí àwọn tí ó gbà mí ní olúwa àti olùgbàlà wọn. Ò Jósẹ́fù ìwọ má ṣe bẹ̀rù èmi fẹ́ ràn ọ lọ sínú ayé ni láti lọ ṣe ìṣínípò agbára èyí tí ṣe agbára ìmọ́lẹ̀ kúrò nínú agbára ogun àti láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ọ̀kan ni mi ò sì yí padà. Ẹyin ìyá ǹjẹ́ ẹ mọ̀ pé ohun gbogbo tó kó fún mi lójú àlá gbogbo ẹ̀ ni mo bá lẹ́gbẹ̀ẹ́ mi nígbà tí màá fi jí èyí ṣe mí kàyéfì ó jẹ́ kẹ́rù ó bà mí. Kàyéfì ńlá gbà mí ni Jósẹ́fù kí wàá lóhun tó kàn báyìí. Ohun tó kàn.
Kábíyèsí òun lọkọ oṣó òun sì lọkọ àjẹ́ bàbá wọ́n mà ní nǹkan tá a bá fẹ́ a kì í jẹ́ kó bàjẹ́ tá a bá sì tún fẹ́ kó bàjẹ́ ó ní bá a ti ṣe bàbá ọ̀rọ̀ kékeré kan la ní ká wá fi tó yín létí ẹ sì mọ̀ pé ibi tẹ́rin méjì bá ti jà báyìí koríko ibẹ̀ ni ó fara gbá bàbá aáwọ̀ tí ń bẹ láàrin ẹ̀yìn àti bá a sùnú òun la fẹ́ kẹ́ ẹ bá wa parí rẹ̀ àbí kí ló ní mo wí balógun ó kárí ọ̀tún yóò dáa fún ọ kábíyèsí òótọ́ ni gbogbo ọ̀rọ̀ tí ọ̀tún sọ kábíyèsí ẹ̀yìn gbogbo aáwọ̀ tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yìn àti bá a sùnú níjẹta kábíyèsí tí ìbáṣọ pẹ́lọpẹ́ ọlọ́run ń tà ń wí kọ́ làbá máa wí kábíyèsí fúndì èyí a ní pé kí ẹ fi yèdénú kẹ gbàgbé ọ̀rọ̀ àná ẹ jẹ́ kí gbogbo ẹ̀ dáfi sẹ́yìn dégún fi ṣọ kábíyèsí ẹ jẹ́ orodò lọ mú mi kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Fún àfikún ohun tí olóyè ọ̀tún àti balógun ti ń sọ látàárọ̀ èmi ò bá rọ̀ yín kábíyèsí kẹ ẹ parí ìjà kẹ ẹ parí àwọ̀ tó ń bẹ láàrin ẹ̀yìn àti olóyè ìbásun torí ẹni ohun tá a bá fẹ́ kó bàjẹ́ kábíyèsí ó ní bá a ṣe ń ṣe o ìyún nǹkan ọlọ́run rẹ̀ púpọ̀ mo sì tún fẹ́ fi àkókò ìran yín létí pé ọdún omi ẹ̀rọ wa ó ti súnmọ́ tílé o kábíyèsí kẹ̀sì bá wa mú ọjọ́ tá a lọ bọ odò ẹ̀rọ táwọn olóyè ó lè fi tátù lè gbé òsì dáadáa láàrin ṣé pé ọdún bíbo ẹ̀rọ ó tún ti tó báyìí. Ó ti tó kábíyèsí. Ó ti tó kábíyèsí. Ó ti tó kábíyèsí. Ó ti tó kábíyèsí. Ẹ dákẹ́ bẹ̀. Ẹ rí wípé ìkà ọ̀bà yejì àti apànìyàn ní ẹ̀yìn kinní wọ̀nyí. Kábíyèsí o. Kábíyèsí o. Ta ni nínú oyin ni ò mọ ìdí tí a fi bọ òrìṣà imọ́ òrìṣà tí a ń bọ tí ò gba ewúrẹ́ tí yóò gbọ́n àgùntàn tó jẹ́ wípé odidi ẹni ló ń gbà lọ́wọ́ ẹni dúró olóyè ọ̀tún mẹ́bí ìwọ náà bí ọmọkùnrin tó jẹ́ àròlé rẹ ẹ ti ṣe tó fà kalẹ̀ ká fi bọmi ẹ̀rọ yìí. Kábíyèsí ẹ mọ̀ pé ó pẹ́ kí n tó ṣègbéyàwó mo sì tún pẹ́ bímọ ẹ bá yọ̀ǹda mi kábíyèsí. Kábíyàn náà balógun kọ́ ṣé bí ìwọ náà bí ọmọ tó jẹ́ pé àbí tẹ̀lé àkọ́bí rẹ ni kí ló ní tó fà kalẹ̀. Kábíyèsí báwo ọkùnrin ni àkọ́bí mi obìnrin ni àròlé sì ṣe pàtàkì kábíyèsí. Àròlé ṣe pàtàkì lúkọsí ṣé bí ìwọ náà bímọ ọkùnrin tó jẹ́ pé àbí káyìn ọmọ rẹ ni kí ló ní tó fà kalẹ̀. Kábíyèsí o ẹ̀yin àgbà náà lè máa ń pa lówe o ẹ ní ọ̀pọ̀lọ́ ní ta bá sọ̀rọ̀ débi o káfù kábíyèsí tó bá jẹ́ ní tọmọdé mi kábíyèsí ẹ̀yàn dé tèmi o. Ìyún wa túmọ̀ sí wípé ọmọ ọlọ́mọ làárán níṣẹ́ ẹdé torutoru ìyún ló wá mú mi ronú sí wípé nínú ìlú wa yìí a ò bọ mi ẹ̀rọ mọ́ bẹ́ẹ̀ la ò sì fẹ̀mí kankan ṣòfò mọ́ ní ti bá sùnú ẹ̀wẹ̀ kò ní burúburú kí bàbá ní pọ́ dọwọ́ ọmọ ọ̀hún lọ́rùn
ni ti eyin oloye wa wa yi o eyin ke yin ninu yin ti o ba tele ase mi ko bole ke ore yin re sile ko kuro la fini kabiyesi o ede nu eh o te lorun mi o te lorun eh te digadago ibo le wa le nlo bayi ni ise babo loye se beyan agbagba na lo pa lowe te ni pe bile yo ba gbe o si po ke oja lo mu mi be ni gbo ti sele ni ilu ina gbogbo e na loye yin wi pe alabo yo bi were agbo to wa labo sun gbogbo awon olomoge ilu gbogbo won lo ti dagba ti won ti dogbo ti won o roko fe gbogbo nkan oko lo ti jotan emi o le duonu e mo wa ri po ye kemi gan o tusu siwaju emi ata ya mi lo a le kunu ya baba kanji ibo mo ilu yi se bi niwo se gbogbo on to wa to kale ina ina lo wa mu o ti wa ata ya re te wa digba te wa dagbon bayi te wa fe ku o laarin ilu bi wa ata ya re be ba wa ku o laarin ilu ni isin dakun so mi eyan mi lo gan ni o wa ku laarin ilu e se o wo mo peta o re eyan ni o ku ni ko yo le se baun baba kan ji iya lo de testimony to sele si wa lenu jo meta yi ise ni mo se gbeyawo taye gbo tohun si mo e olorun tun foko lori o ti fi jinki mi e nse lo mo fo so le lojo kan ni okan soso ni ojuko epo ojuko ere nse lo fo sale lojo kan nise lo ku be ni iyan tun mu ilu a ro njeje e si ni kemi atoko mi ka duro ninu ilu yi emi o duro aya mi wo di a lo baba kanji duro ta ba ni ka wo didun ifon a hora de egun duro se bori ni baba ti e fi rin wo lu ilu yi to wa di losan kan to wa ni o fi ilu le mo si ma wo ilu yo si da o ilu yo de ro gogo re ni o lojutu laipe laijina yin ko si ma wo gogo e ti de ro tan baba e wi be ti e fokan re bale gogo e to ti to lori boro ilu yo se da koda ati rojutu si gogo to nsele nlu ilu yi koda ka to ri jo meji si jo meta gbogbo n ta foju si gbogbo re ni o lo odo ti o lo odo ko lo mu mi be ni o re bale mo aya re ke ku gbogbo eru ke pada le ko lo mo toju aya re baba kanji olorun se ona wa ta ya re nriri e wa ma pada loli ke si ma gbogbo eto yi na le mi la wa ti kabisi lati soju tu lori re pata e fokan bale bi iya lode se so be lori se oki o si je o se se o ase e mo lole pe a ma lole e mo lo se e mo lo Egbere. Kabiyesi, e kaabo. Basunu. Baba ni ki n ki o tesho tesho, won ni ki o tologun tologun. Wo? Wo bi. Oju loro wa. Ma binu, baba ni ko ma binu. Ipe gbogbo nkan to ti sele lateyin wa, ipe ko gbagbe re, ipe ko fowo wonu. Han? Basunu, fowo wonu, fowo wonu. Kabiyesi, abo mi re o. O se ta ni are atun mi. O se be ni ti en ri. Be ni o se. Basunu. Dakun dabo fi yede nu. Gba mi. Ma je kini ibaje lori mi. Ko baje lori orulugbon. Be ni. Be ni ko baje lori are sa. Be ni. Ko baje lori owo orogun aga. Gba mi, ma je kini ibaje lori mi Basunu. Kabiyesi o. Gege be se mo. Pe Basunu ni. Emi o le gbadura ki lu ibaje
ati pe ilu o ni baje ase ase wa ase wa awa lalele won ba wa tolu ida ori mo fin dile ke sese o lu ni mi ti ife otu won di eyi ko si nkan teni kankan le se si mi nnu lu to le bi mi nnu tori mi ni ife o baje ni role ana bo lo si bi ojubo orisa ero mo si ba orisa ero se awon ipade kan papo nkan to so fun mi ni pe o koko fe kiyin na o ni kiyin teso teso kiyin to logo to logo o ni o dupe lowo yin fe bi te fi pa won o mo mo binu o ni gbogbo yede fi nje o le ku re o awon pa ti mo sa be daada o wa so fun mi to ba di ojo meje o ni pe ka gbe ebo kanka to mo nka igun laya o lu ni la sibo ati damu to nbe nu lo fi kuro o ni ko lomo wa kilo fo mo re ko mo rin ru ko de mo rin de ko lo koko mo roku ko lo do ko mo rin e so fa awon eyan yin to nbe lokere ki won duro sibe o se mo eyin le le eyan laarin bi ebi o le le kankan o abo mi re baba o to mo ju o se ba so ase ase da fun o se o mo ri baba o to kare ju o se wọ́dẹ̀ ni olóyè ọ̀rọ̀ ṣọ́sọ́mọ̀ kápùn kábọ̀ ìdí tí mo fi ní àpàdé ń bì lẹ́ẹ̀kan ni pé nípa ọ̀rọ̀ tí mo sọ fún yín láàfin mi ò omi ẹ̀rọ kò lóhun ó gba nǹkan kan ju ọmọọba adéwuyì kan ṣoṣo lọ wò. Ààrẹ mọ́ ọba lọ́la kó láti ń sọyún kó láti jíṣẹ́ yín fún kábíyèsí. Wà á ó kọjá ẹnu tí wàá. O kọjá pé kẹ́ ẹ mọ́ lè jíṣẹ́ rẹ o torí nǹkan tá a fi tó fi sọ bẹ́ẹ̀ ni pé tí o tí a bá ti fọ ọmọọba adéwuyì lẹ̀ olóhùn mọ ọmọ àrẹmọ wa kọwọ kan tó bá kúrò lórí àrẹmọ kọọkan tán gbogbo ọmọ tí ká ló kú bílẹ̀ ọkọ kan yóò mọ ọmọ òun ìbúyá káfẹ́ kan wá fọmọ kámọ́mọ́ ọmọ ọba adéwuyì nígbà náà káfẹ́ kan mú àwọn àrẹmọ ká ló. Ẹ bá sùn mú àrẹmọ ní lẹ́kọ̀ọ́ yìí àwa sì lè ní ìlú odò wa yìí báwo la ti wá ṣe. Bá a ti ṣe òrìṣẹ́ ẹ̀rọ gangan ti sọ pé owó lúwọ̀ ni fúnra àwọn òun mọ̀ bóun ṣe fà wá àmẹ́yìn méjèèjì ní kẹwàá ní morale torí lọ́jọ́ yìí tó bá ti ń bọ̀ yóò ṣe wá oyé orísẹ̀ èdè òdì mo lẹ́fun ó fún yóò wà lọ́jọ́ náà mẹ́wàá morale o. Tó bá ti jẹ́ pé yóò wà fúnra rẹ̀ yóò wà ṣùgbọ́n ìlà tó wá mọ́ ẹ lọ àrídọ́ báyìí lásán o ọ̀rọ̀ tá a sọ yìí ó dì ìmùlẹ̀ lóyún o fún mi lọ́wọ́ rẹ̀ gbé ọwọ́ àlàáfíà rẹ fún mi ó ń dọ́gà. O ṣe àwọn omi dá lóhùn gbélé ó yá dábò ìjọ tí ọmọdé bá dalẹ̀. Ọba ní kí n sọ fún yín wípé tó bá ti di ọ̀la ní ọjọ́rọ̀ kẹ́nikẹ́ni kó má bóde o. Wọ́n ní kí ẹ sọ fún onílé àti àlejò wípé kẹ́nikẹ́ni kó má bóde o àti ọmọdé àti àgbà wípé ní ọ̀la tó bá ti di ọjọ́rọ̀ wọ́n fẹ́ ṣe ètùtù. Wọ́n ní kí ẹ fa ni tí kò sí níbi létí o mo wíire àbí mi ò wíire. Ó ń bọ̀ láti wá fún wa ní ìrẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí onígbàlùkù bá ti ṣe. Ó sọ ní ọ̀rẹ́ pé èrè ní bẹ pẹ̀lú mi láti sọ fún ìlú. Gẹ́gẹ́ bí ìṣẹ́ ọwọ́ rẹ̀ ti rí. Ọ̀rẹ́ yìí bọ́lá. Ah, olóyè ọtún.
kaabo kunrin kaabo lati do eko pele bo ni gogo rin a dupe lowo ile bo o da be o da be bawo ni ah ilu nto ilu nto ba nto se ba mi na nko la ah gogo won wa pata a tin reti re ojo mi rin lo fe si ni ida onori ibi ilu wa lataaro o dun emi na fun rara mi ati pe emi na ni mo fa emi ni mo ni enikeni to ba wo ilu wa ki won gbin abi ezi ah odi de omo ba de wu yi ah omo la gbe ah onori onori ma ma sokun mo kini kan ni mo mo wi pe eleduwa o dun wa ninu kun ti e nbe ni yewu o je de ko kan lo wa lo jeun ro nje le ne ga bi ensi wa lo ti je ah didi didi sare Joseph. Adi bola o merun mo tu ba yi ibagure o olori eje abajo ah iwara oko lajo mo o le duro loke rere ko mo ba mi soro so kale o fara han mi ni ba mi dogba se bi la han mi ni bata ke lo tu fe ba mi dogba Bass, no. Awon na muni awon na man dani beni awon na ngba ni beni muni mi la fe lo loni o muni ke lo mu ade mu yi e mu ke ma jobo ase wa e je ko ma so lori ade wu yi ase wa o do wo etutu loni ase ko gun o ase ko se be ijo omode ba dari so pa ba ijo na la papa o beni ijo omode ba dari so roko ba ijo na ni roko beni ijo omode ba dari so dudu ijo na la toko gbe wale beni ni gangan ni roko pa ase wa ani ade wu yi ti dari so ruju ruju a ma toko ruku e wale ni o ase wa ni oruko jesu mo si lowo se ni oruko jesu ni mo si lowo se gogo gogo la gbo wa gogo beni ju gbe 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 fun beni asa ti ko wi pe bi eyin ba ti gbo ohun mi e o gba mi gbo e o si fi etan te ayin ba ati wi pe aya yo pa eyin alejo e o si fi iberu ati ibojo sajare lemi ko lo fi yin nitori na mo pase fun yin ni oruko oluwa ni oruko jesu ki gbogbo yin ko e di eni ko lu o se o emi mo se o bo ti wo ki kede pe olohun to ko le lohun wa gbogbo le eyo loye o ye ki kini ti down bi emi na n wo mo fura na e fura ni ara fun mi ah o e mo pase yoku lo ko mo Joseph, omo talabi. O fe wa tule. Ah, o ti siyan laye loni wa gbobe lorun ni o. Basun. A ko wi pe ko si ohun ija kan ti a se si emi ti yo le se nkan. Ati wi pe gbogbo wa awon to ba dide si mi ni idajo ni Oluwa yo do elebi. Nibi ti wo gan do si mo pase fun pe. Ta lo njo taja juru. Abi Joseph kan ni. Ayodele. Be. Omo talabi omo mata.
ah o gbe lo ni orugbe yin wo o ni lo to mo pe a ni odun ba su nkan lo lo be asa ti ko wi pe oluwa jehovah yo ran mi lowo emi ki yo damu emi gbe oju mi ro bi okuta lile mo si mo pe oju ki yo temi ta ni ise elejo mi je ka jo duro po gbogbo won ni yo gbo bi e ti kokoro yo si je won ru ba su ni mo ni oku owaju mi o se iro ah iwo abi wo lo turamu ah ituramu ni jekun o lo o pele eyo lo so no e mo nkan to sele se nkan to sele ah ti e le sombi e je ka pade la be jodo la e mo du o ba ja sapura o a je pe nkan mi ti sele ni iwo didi ayan mo bayi o la won meniyan ko fe fi sofo dani ope lo pe mi mimo to ko si mi nilu mi lo nilu ni ikeji ara keji wi pe ki ma sare bo ni odu owa tori pe won ti fe gba eje alaise kan o wa ya mi lenu pe won ni adewuyi pele eniyan dudu pelu iwa dudu owo won se bi lu eko ni mo wa ni ojo yi ti mo mura lowo bi ma se ru blo ba won elegbe okuta iye bi eni itori won ti le won ni jo CMS leko o ti mo ro ti mo ni yi asi mo je bara mi ni ayi adewuyi o le mo ju be lo nitori pe awon eniyan buruku won won itori yi ogun ni won fi fa o wale sugbon je ka dupe lowo olohun to gba o le lowo won boda ayo iru agbara wo gan le lo fun ba sunu ati fun awon emi okuku yi gan nitori pe ba sunu ti mo mo lati kekere mi alagbara eniyan ni o si si eni ti o le bori re adewuyi oh agbara jesu ni mo ri gba ohun na si ni mo lo to fi ri ti agbara na to bori won agbara jesu ke ah ah se binu esi gbagbo ina ounu won bi wa si to to ni o le riru agbara inu esi kisin gbagbo sugbon agbara yi o le ri ninu esi kristeni gege bi jesu fara e ti se se le ri fun wa nigba to nlo o ni ohun yo ran olutunu kan si wa lati ma sise agbara ninu wa agbara ina ni mo ri gba ti mo si lo adewuyi bawo ni mo se le riru agbara yi gba emi na fe ma se bi e se se yi ati bi e se le ba sunu lo bawo mo se riru agbara yi gba mo nilo re adewuyi riruru agbara yi gba o pe fun ifara ereji lopo lopo ko kin se bi e se ma nwale lodo odun lati wa si omi ero te tu ma pada te ma ko ra yin ni kristeni kakiri eni ti o ba fe gba ru agbara yi oni lati fi ara re je pupo pupo fun ise olorun nipa gbigbawe ati adura ati ni ru awon ise to ku adewuyi ti ru fi agbara yi ba nwo o setan lati fi gbogbo aye re fun jesu leyin eyi a o baptist re o si riru agbara igba iwe na o si bere ni sise ami ati se yanu jesu christ mo ti setan mo ti setan lati gba jesu christ yi mo ti setan lati gba ni kiku ati ni yiye mo fe ko ma se alakoso aye mi mo ti setan boda ayo to ba je pe lo ti to lo ti setan lati gba jesu ni kuku niye ko le ma ti owo won na sise agbara bi ru eyi ti ori ti o sowo mi se yi o kun le nisin yi a o si jo gbadura po o se baba ma wi tele ni bayi pe jesu jesu omo mo gba ni oluwa ti ugbara o se baba o se omo e mu mora ni o e se suru lori oro to wa nle ni o awon agba bo won le de bolugbon olugbon mu mora be ni o de bare sa are sa na mu mora ni o kabiyesi kabiyesi e dakun kini npo ju o e mu mora kabiyesi kabiyesi o kabiyesi oju yin kore lowo po kabiyesi ako gikan isojo kabiyesi e wa joko e wa joko en ba ni odun ko na ma ko bi omo ti e na ko na pa kabiyesi e mu mara ni e kabiyesi kabiyesi ati se wa joko e mu mara.
kabisi en to ba ni ko du ohun ko na momo re ko ko ja fi ko lu pa e ja ni ba ju kabisi e fi kale baba o nkan mi to ti fe sele nu lu odo wa yi o lu oro oni fere koju to mo lori se ro wa ko si mi nu le o o nso fun mi o ni alejo kan nbo nu le ninu ilu yi o la gboro gba laye o o ni ta ba fi gba laye o lo lewu fun gbogbo ilu o ni pa pa julo o lewu fun ile oba gidigidi baba e ja wa nkan se si ni o o lo lewu gidigidi ni o baba o eh ki la lago wa nle fun a o pe alago ko wa lu ago kakakiri gbogbo ilu wi pe alejo kalejo gogo gboro wo ilu iwa kabiyesi o lewu o kere o kere o oba ni ki so fun yin o wi pe enikeni ko gboro gbalejo sile o iba asomode isokunrin isobirin ise agba enikeni o gboro gbalejo sile o enikeni ko gboro gbalejo sile o ele onile o ya bimbo o de da nja lo soko ele alagba e kaaro e jo e wa bi onise olorun ni meeting mi ka won ni pe ki n bere boya mo ti re bibi de si ni iya yin lodo yin e ko de pe won mo tesi won e fe fori pamo si igba be e wo alagba ko sai boya kerin si waju die si ah e si waju bi ti bo ba ni wa gba lo ba yi abi ko ti gbogbo le ko si mo pe ma wa bi e le boda e ra e ku joko ejo onise olorun ni ti mo n re koja ni sugbon mo taju kan mo wa ri yin te joko mo wa ni pe ki n bere boya mo ti ere ri bi de si lodo yin fun gba die ko to di pe won mo tesi waju ni odo wa ni ayin be ni boda ke si ma wo oju eleda yin si to ba mi ti tilekun won si lekun le ko da gan emi gan mi raye wole eno na yin ayin mo joko si mi a ke rin si oke die mi ele re yin ti o gba yin sile ejo oni ise olorun ni meeting mo re koja lo ninu ilu mo wa o pe boya mo ti ere ri bi de si ni odo yin ni ayin ko to di pe won mo tesi waju lo na eh bayi ba ti e wa gan ni odo mi ni won ti kede laaro igbe ka ma gba alejo Ka so ala da. Lati e ti ri bi wo si ibe ni won tin ko ni papa to fi je ile baba ta ti bi mi gan nitori pe omo ilu ni mi sugbon to jo meta ti emi ti fi ilu sile pi pada de mi lati wo ri bi wo si ni ile baba mi gbogbo won ni won ko ni sugbon gba ti mo wa n koja lo ni mo wa taju kan mo ri ile ijosin yi won wa ni pe ki n wole boya won o le gba mi laye lati ri bi wo si
fun gba die ko tuto di pe mama ba eyan ajo temi lo e pe nle ko nle sa oju ko oju se sa yes sir alaba mo kon fe je ko di mimo fun yin ni bi pe eredi ti awon ara ilu fi se be si yin o ni pe ase lo dede wa lati odo oba pelu awon ijoye re bi pe kon ma se faye gba aleju kokan bo tile wo ko mo e ba se lokunrin tabi lobirin ohun lo fa e pele gege bi mo se nwo yin bi iranse olorun be si ni irere olorun na si wa ni owo yin pelu ti mo ri e so wi pe e fe sun enu le ijo sin olorun fun igba die nda ko buru ko to luwa nile aye gba nda e se pesa e se go asunno daku gba mi ah iyawo mi ni abebi ko gbadọ ku daku gba mi gba mi emi lo se o ora na lo bere gba ti o fi dile mo lo ti di bayi daku gba mi yoji ah awon baba mi yoji se abebi o oh abebi o ipe aye ni ko je o gba bo ba won je torun ise da re o gba bo de ori re o gba bo abebi o ah basunu obo ah asunu se se ya o mo ara re o ya ni ti o de ah ko ba gbodo ku mi mo bo fi nkan se ni basunu be ku re ku o lejo ah ya o mi ma gbodo ku ah basunu basunu be ku ro mi ah Da basunu basunu baba bimbo baba bimbo ah baba bimbo si mi lo ki lo se omo yin ah anani mo fi ogun pa lara ni o gbogbo eleyi wa su si ara ijike mi iwo le wa lo bayi ah mo lo si le baba ni ba bawo basunu eh e ba ni fi ara yin ke je ma gbo mo yin lo odo baba lola basunu o lagbara kankan mo iya bimbo ti ku ton ta fi gbedebe kere bayi ta gbedebe bayi ni iya bimbo eh te ba ni fi ara yin e mo gbe lodo baba lola basunu o ti tan fun ko ni kankan ko logun mo ah e gba mi ah gbogbo yi ati aponle eyi ti mo n gba nu lodo wa yi eh ayo dile mo ti gba gbogbo e mo mi loro lo se ma se ma woran re o mo ye ki n wa nkan se si ko to e to po ta yanyan o ah o de ti mo lo nle lo mo mo godo wa nkan se si kia kia ni ah emi basunu le gbegun bayi ayo dile won ni o ma se mi o lo se mi okuta se mi ko lege won ni o ma se mi o tun lo se mi igbese mi ko lege ah ayodele orogun lo ni o ti keran o ti rugi o ya ayodele ara popo la betu ibi ki ja pija la beku ah igbo la ko ba gbo mi ayodele ko ku birimu birimu o ba bu o ma le pi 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 ejo re ti boju ni lili o se ta ti rorun je yi je yi re ti je yi re aye ko lo ti ja o ipade do awon la keji ah iwara oko eyin iwara oko lagbati mo ni ko jade mo fe ri o mo fe bo ni gboro ilara ko lagbati o mo fe ranse o mo fe ko jade si mi lagbati o e keta re o ko da mi o kia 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 lagbati o iwara oko lagbati nkan ti nsele o e si ti sun e dake ah e wo mi ran ni ayodele o ti temi loju mole ah e si mo pe tori iwe yi ni mo fi wa bayin ke le fun mi ni ropo merin agbara e si le ti fun mi ninu eyi ni yawo lo lo mo lo si te gba gbogbo won mo si fun yin ki lo wa ri de ni se nkan ti mo fe fun mi bayi ayodele ti gba gbogbo ilu o si ti nlo agbara ajeji lati fi bori gbogbo won patapata nkan ti mo fe ko se ni si ni pe lo ba mi mu ani iku aye ayodele o ni mo fe o mo fe bayi komo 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 o ya gbera so gbera so ma je mo fe be je ri o se o
ko wi pe Oluwa yo pa mo ni alaafia pepe gbogbo okan ni to simi le Biyesi mo fe ka mo pe agboro ta se lori oro alejo ko mo wo lo fa nkan to sele yi o emi o tun ni sele si wa baba o ko mo ba sele ami le kan o ran o awon wa ra oko won wa ba mi le ni idaji yi o ti fere ko ju o to mo won ni gbogbo ona agbodo gba nkan soro alejo to nbe nu du o ta ba fe ki wa la mi tun ma sele o won ni ta ba wa gbo won lo nbuburo mo je lo nbuburo o nbuburo mo je lo nbuburo ni o ba se wi pe mi ko bo so pe baba o abo mi ri baba o mo ti gbo mo si ti gba gege bi kadara mi ayo nele tun wa wo lu iwa lati wa ba ilu ijemo mi lori ni ilu to je pe awon ero omi ero tin ba mi to to tin tuba to tin tuse ben ti e ba se ti awon ajele n ba ni ki awon e so ri bole loye ni sugbon mo ti fi ejo re sun emi ati ilu lori o si ti se leri lati ba wa mu ba junu oru ayodele mu mi po nu ru yi mo fun o ni ojo meje mo fe ri oku re ni afin mi ni ayin o yi abi o yi baba kabisi o ti e da be se soro yi talabi o n baba ayodele melo ni era to la na njo nlenu aseyin mo ndo re ti pe ti pe won o se bo se se njoju wa fun yin ni ojo meta ari la ri ojo meta se ni ari ojo meta ari we kun so nle won okun yin yin oda okun yin e je n tete ma lo oka re ba su oka re o loju o se awon alalole yo ti e leyin se gbogbo awon malu ni se on ni wara gidigidi oni wa ti o ba ti ya ki wo lo so fun awon elera ki o ma fun wara re assalamu alaikum emia ami alaikum assalamu rahmatullahi wa barakatuh won ale to be na to ajele ajele lati odo ajele ni ki won wole wa pe fun wa o lati odo ajele lati wa nipa arakunrin to nbe ni amo yin ayodele babalola won ti se iwadi won ri bi pe inu ni bi ni tembelekun ikorira aini fi ara eniyan denu lo wa ni pe oro yin won fi wa ran wa ka wa bayin ka ojise fun nbe se otito ni iko ti won so yi be ni otito ni be otito ni gege bi iwadi ti a se ohun lo je ka mo pe ohun bi bo ti won so nipa arakunrin yi iro lasan etanu ati isoro eyin lasan ni nitori na ni ajele fi so pe ohun oni ba won era ti o lomo ninu nitori na lo se ran wa wa lati wa gba arakunrin na bi ajele ti se to ke ba je se ko se ni ajele o ti ran se wa ese ninu esun ti mo fi kan ki wo ma lo bayi ni alafia emi ti fierce le ma lo emi a do pe o ko ma lo ti re ba ti ko mo owo ko mo ese ninu esun ninu esun ko mi abaya ko mi abaya ko de se jare ni e pa ni e o ko kokan ni se ya sari ya na ko mo de se ko mi abaya ko mi abaya pe si se iya do ko mi abaya pe si se e wo so si se
igba ti mo ka iwe idada mo le ri pe won ni ki n fi bi bai sile ejo kilode se ko si sa ko si nkan kan ju pe ase lo dede wa lati odo awon oba emi gangan na won gbe mi wa ni bi ase re se ti oke wa o na ni won se fi iwe na ranse pelu e pe te ba ti de pe kin fun yin e pele ṣugbọn bi awon eru yin ba se ko ninu ile ijosin yi mo fe je ke sare wa yara ko tori pe mo n jade gan lona ni e pade mi Juanu ri keta ese ikeni din ni ogun o so fun wa pe lohun fe ran laye to beg o fi omo bi re kan so fun wa o ni elekeni to ba gbagbo o ni ko yo se gbo ti e da ba ji o se ko ni laye ba sun ba sun o mu gaga lo fu ale se lo to ni fun ni epo boje egbo epo bi ti mu e mu e ba to ko mo bo ra pa e mu e ba ko mo pa e ni o mu da da ni suru e agbo be ni e agbo be to mu ti ba jori le ga gboju lenu te ro ko yo gba yin le e ma je ntan yin mo se lo e won ni o ku si gege bi e ti mo pe omo igbe o da iye bi yin o ni mo je ti mo si darapo mo ijo tabanaku igbagbo ni ilu ka ni iwe mo pe o ji oku omo opo ni je ba emi na gbera mi wonu majemu yi lo se olorun ko ni iyawo meji emi ori n to buru nbe o tori to ba ni iyawo meji to ba ran kan lo soko yo ran keji lo soko ati papa baba wa abraham baba gbagbo se bi iyawo meji bi eyin ti wo nipa iwosan pon bele lai lo iwosan pon bele lai lo ogun eyin o sese ayawo baba wa nuni igbagbo ita wa tele igbese won ewe ati igbolori sun agbara won to fi sise iwosan a o bo a o se le kanu na pole wi pe won ko sise Oh,